Names of animals in Yorùbá: scorpion, àkekèé; hippopotamus, erinmi; guinea fowl, àwó; cobra, sèbé; lizard, aláǹgbá; boa, ẹlẹ́dẹ̀ igbó; crab, akàn; butterfly, labalábá; peacock, ọ̀kín; squirrel, ọ̀kẹ́rẹ́; bat, àdán; wolf, ìkookò; rabbit, ehoro; horse, ẹṣin; sheep, àgùntàn; turkey, tòlótòló; donkey, kẹ́tẹ́kẹ́tẹ́; rooster, àkùkọ; ostrich, ògòǹgò; owl, òwìwí; dog, ajá; cow, màálù; snake, ejò; eagle, idì; pig, ẹlẹ́dẹ̀; parrot, ayékòótọ́; goose, abo pẹ́pẹ́yẹ; bull, akọ màálù; bear, òfàfà; hyena, akátá; lion, kìnìún; elephant, erin; goat, ewúrẹ́; hen, adìẹ; duck, pẹ́pẹ́yẹ; dove, àdàbà; cat, ológbò; rat, èkúté; snail, ìgbín; tortoise, ìjàpá. Thanks for watching this video. Kindly follow Yorùbá Media Africa on all social media platforms.